gbajúgbajà olórin fújì ni tó tún jẹ́ ọ̀gá ńlá fún àwọn olórin fújì káfàtà lórílẹ̀‐èdè yìí Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá, ẹni tí ó gba yìí mọ̀ sí Pasuma Wonder tàbí ọ̀gá ńlá fújì. Ó mà ti sọ̀rọ̀ lórí àjọṣepọ̀ àárín òun àti ọ̀rẹ́ ẹ̀ tó náà jẹ́ gbajúgbajà olórin fújì tó tún jẹ́ mátà gbàmọ́lẹ̀ àkọ́kọ́ ìyún Alhaji Saheed Akorede Okunola, ẹni tí gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá, tí Pasuma tó sì tó ti tú àṣírí ìdí tóun àti Saheed Òṣùpá tó fi ń jà gan ní ọdún díẹ̀ sẹ́yìn. Ẹ rántí pé láwọn ọdún díẹ̀ sẹ́yìn, pàápàá bíi ọdún 15-20 ọdún sẹ́yìn, níṣe ni ìjà Saheed Òṣùpá àti Pasuma ló gba agboolé fújì kan tí ìjà náà lágbára débi pé ó pín agboolé fújì yẹlẹyẹlẹ. Bẹ́ẹ̀ làwọn òǹkùtà àwọn tó mọ̀ nípa orin fújì látìgbà tó ti bẹ̀rẹ̀ sọ pé lẹ́yìn ìjà olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé, Àgbẹjọ́lá Balógun, ẹni tí ó gba ìmọ̀ sí Barrister, àti ọ̀rẹ́ tímọ́tímọ́ Alhaji Kọ́láwọlé Àyìnlá Ìlọrí tí ó gba ìmọ̀ sí Kọ́lìntì Àyìnlá àti Kébé Kwara. Wọ́n ní lẹ́yìn ìjà àwọn méjèèjì tó gbóná janjan, ìjà Pasuma àti Saheed Òṣùpá ló tún lágbára jù nínú ìtàn nínú agboolé fújì. Ṣùgbọ́n ní nǹkan bíi ọdún méjì sẹ́yìn ní ìjà máa parí, tó sì jẹ́ pé Saheed Òṣùpá àti Pasuma wọ́n ti jọ wà débi pé wọ́n jọ lẹ̀pọ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí, èyí tó jẹ́ kó máa yà àwọn nǹkan lẹ́nu pé pẹ̀lú báwọn méjèèjì bá ṣe jà tó di pé wọ́n fi bàbá àti ìyá ara wọn búra wọn nígbà náà, ṣe pé wọ́n lè wá padà di ọ̀rẹ́ tímọ́tímọ́ tí wọ́n yóò jọ máa gbógun ti ẹni tó bá sọ̀rọ̀ sí ọ̀kan nínú àwọn méjèèjì. ṣá nígbà tí Pasuma tó ń sọ̀rọ̀ lórí àjọṣepọ̀ wọn àti Saheed Òṣùpá àti ohun tó fa ìjà láàrin wọn gan nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú gbajúgbajà òṣèrébìnrin ni Wasila Coded lórí tẹlifíṣàn tó wà lórí ẹ̀rọ ayélujára, ẹni Pasuma ló mà ti fèsì lórí nǹkan tóun àti Saheed Òṣùpá tó fa ìjà wọn àti bá ṣe parí ẹ̀. Pasuma ní orogún òwò ni ìjà wọn àti Saheed Òṣùpá nígbà táwọn ń jà. Ó ní ìjà mo fẹ́ kán mọ̀ mí, mo fẹ́ kán rí mi jù, ìjà èmi mo fẹ́ ní fáǹsì yín olólùfẹ́ jù, ó ní ló fa nǹkan tó da àárín wọn àti Saheed Òṣùpá rú. Ó ní kì í ṣe pé àwọn kórìíra àwọn bẹ́ẹ̀, ó lórogún òwò òun gan ni ó fa gbogbo ìjà náà. Nígbà tí wọ́n bi Pasuma pé kí wá ló parí ìjà náà, ta ló parí ìbára ṣe parí ẹ̀, Pasuma ní níṣe làwọn méjèèjì kàn wò wípé kí làwọn fẹ́ dà láyé táwọn ò tí ì dà, àwọn òwò òkìkí àwọn òwúrúkọ mọ́, gbogbo nǹkan táwọn fẹ́ ní láyé làwọn ti ní, àwọn ti ní olólùfẹ́ àwọn lọ́tọ̀ọ̀tọ̀ táwọn ń jà sí ńgbà náà, àti wípé gbogbo nǹkan táwọn ṣe láyé làwọn ti ṣe. Pàápàá jùlọ ó láwọn tó ti di bàbá àgbà ètò olóyìnbó ń pè ní grandpa. Ó lọ àwọn ọmọ òun ti ń bímọ, àwọn ọmọ Saheed Òṣùpá náà ti ń bímọ. Ó ní báwo ni ó ṣe rí káwọn ọmọ àwọn máa rí àwọn pé àwọn bàbá ìyá àwọn ń jà ní orí ẹ̀rọ ayélujára àti ní ìta gbangba. Pasuma wá jẹ́ kó di mọ̀ pé lásìkò yìí o, ìfẹ́ àárín wọn àti Saheed Òṣùpá kò sẹ́ni tó lè tú o. Oníbẹ̀nìkan bá Saheed Òṣùpá jà tàbí sọ̀rọ̀ sí i, níṣẹ́ lòun yóò gbèjẹ́ tóun yóò bá onítọ̀hún jà. Oníbẹ̀nìkan bá sì ń bóun náà tó ń bóun náà jà, níṣẹ́ ni Saheed Òṣùpá yóò ṣe bẹ́ẹ̀ tó sì láwọn ti lẹ̀pọ̀, àti pé àdúrà ni pé èṣù àtàwọn èèyàn wọn tó ní dáa ní àwọn rúmọ́.